1. God make a covenant of victory with the children of Israel. He make a covenant of what I call it victory. Listen, church. If you are in a covenant with God, kò sí gbógun yẹn ṣe lo ètò ìwọ ló máa borí ẹ̀. Ta ló gbàgbọ́ níbí? Ò bá dẹ̀ gbọ́ nǹkan tí wòlíì yìí ń sọ. He make a covenant of victory. Now listen to this. Ìwọ ohun tó kankan wọ ni pé kó gbàgbọ́. He make a covenant of victory with the children of Israel. And God stand by the covenant. They left Egypt. Even before they left, see how God fought for them. Nítorí àwọn ọmọ májẹ̀mú, ó pa gbogbo àkọ́bí Egypt nítorí àwọn àkọ́bí tiẹ̀. Kí la láǹgbá ṣe fún? Kí la aáyán ṣe fún? Ó ní gbogbo àkọ́bí ilẹ̀ náà àtẹranko àti èèyàn. Àtajá àtológbò, gbogbo ẹni bá ti bí àkọ́bí. Nítorí kékeré ni kọ́mọ Ísírẹ́lì lè jáde. Ẹnìkan wà níbí. Oko ẹrú tí wọ́n dì ẹ́ mọ́ yẹn. Tí wọ́n náà ń kígbe pé ìgbà wo làyípadà á ṣẹlẹ̀. Ẹ ṣe àmì mẹ́ta sílẹ̀ yìí ó máa jáde. One can be living in, you are living in Dublin, living in London, and be living like a slave. When you don't have the freedom to get what you want, to enjoy what you want. God make a covenant, and God stood by His word. Am I communicating? Kò sí bá jẹ́ ilé yín ṣe lè tó, torí pò ń bẹ̀rù wọn ló ṣe jẹ́ràn jẹ wọn. Work on your mind, trust in God. You don't need to run about and give somebody money láti jà fún ẹ. Òun ló lórí ogun. Màmá kan wà family wa I'm from Okegbo, you can go ask. Ogun dìde nílé wa. Gbogbo olówó including my father. Láàrin ọdún 5 wọ́n pa olókìkí 4. Pastor Adeboye pè mí is my uncle, blood relatives. Ó ní Akin. Wòlíì ní ẹ lọ́fíìsì wọn, family wa wà ńbẹ̀. Ó ní gorí òkè lọ, wọn ò fẹ́ gbọ́ ẹni tó lókìkí lé yín mọ́. Ìwọ náà dẹ̀ ló tún kàn. Ó bá wọnú igbó lọ, gbogbo yín lẹ máa kú. Má bẹ́ẹ̀ gbàdúrà ẹ wo mí, àwọn bàbá wa ní Olúwa tí wọ́n ti jẹ́ bàbá náà ti pẹ́ ní Olúwa yìí. Àwọn màdúrà ronú pìwàdà gbà fàjẹ́. Èmi ò mọ̀ gbà ó. Àsìkò tí wọ́n làjẹ́ ò mọ̀ tán ṣe, àwọn tó ń ṣe èmi mọ̀ tán ṣe. Èmi ò mọ̀, kò sí kan tó ń jẹ́ Olúwa jẹ́ ká jẹ́ lé wa ronú pìwàdà ó. Èmi ò mọ̀ gbà ó. Tó bá wá àwọn wòlíì ẹ̀kọ́ lọ́wájú kì í ṣe mi o. O lè lọ bá Bọ́sù Túndé. Kẹ́nìkan bá yé mi jẹ́ dábọ́ lóhùn gba Jésù. When I heard that I'm the next target, mo ní yes. Ajẹjẹ bẹ̀rẹ̀. Mo wá bẹ̀rẹ̀ pẹ̀lú wọn. Bí n bá ti wọ gbó lọ, mo lè lo 21 days tí n bá máa padà ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀. Tí n bá tún rí pé eléyìí náà tún pàtó lọ. Ìkan wá wà, ó ka Bíbélì jèpè. Ó ń gbà fún àdúrà. Ẹ̀ ń sùn ni. Olúwa dẹ̀ fi hàn mí. Mo dẹ̀ rí tó bá ti gbé ọwọ́ lé èèyàn lórí lójú ìran yẹn, nǹkan jáde lára ẹ̀. Mo bá sọ fún mọ́mí mi. Mo ní màmá báyìí báyìí. Mọ́mí náà ti rí. Ó ní bàbá ẹ̀ gan sọ́rí. Pé tóun bá máa fún ní nǹkan kó má máa kúnlẹ̀ fún. Àbí kó fọwọ́ kan lórí. Mo lé mi àlọ́. Àwa ń ṣòkù kan. Mo wá mú owó yẹn. Ìwọ tó ní nǹkan kan tó lọ ṣòkun lé tó ń fọ́nbù. Òun ló fi dé tó gbogbo nǹkan dàrú. Ṣé ń sùn ni? Mo wá mú owó kan 10,000 naira. Bá a ṣe ń lọ sí patí yẹn mo yà lórí òkè kò yí. Ibẹ̀ mo sùn mọ́jú. Mo lálàá. Mo rí pé wọ́n gbé mi látòrí pẹpẹ, wọ́n gbé mi lọ sí burial ground. Mo dẹ̀ ti ń plan pa fẹ́ lọ ṣòkú.
mo ní yes. Olúwa, bàbá tó dẹ̀ ká wá iṣẹ́ lára bàbá tó kọ́ wá iṣẹ́ ni bàbá Àkàndé lẹ́dẹ̀. Bàbá Àkàndé dẹ̀ sọ̀tàn kan fún mi rí. Ó ní lọ́jọ́ kan, ó ní ẹnìkan wà, wọ́n ń pè Lákíntọ́lá, ó ní ṣé mo gbọ́, mo ní mo gbọ́ sórí ẹ̀. Ó ní mo gbọ́ dáadáa l'Ógbómọ̀ṣọ́ wọn. Ó lóun ló ní kán ti òun mọ́lé. Ó lóun wá tilẹ̀kùn mọ́rí nínú sẹ́ẹ̀lì. Òun wá ní Olúwa, tó bá jẹ́ Akíntọ́lá ló wúlò fún ẹ, kò fi sílẹ̀. Ó ní tó bá jẹ́ èmi ni mo wúlò, kò fi mí lẹ̀. Ṣùgbọ́n o máa mẹ́nìkan lọ láàrin wa. Am I communicating? Àdúrà yẹn náà ìwọ gan máa lọ gbà tó bá délé. Olúwa, bó bá jẹ́ ọ̀tá mi ló wúlò fún ẹ, ẹ̀ ń sùn ni. Mo gbàdúrà bí mo ṣe délé ayé parí òkú báyìí. Mo fẹ́ máa padà sékòó. Mo ní mọ́mì, mo lọ bá màmá. Ó ní mọ́mì ní sàárà, ṣó ti pray? Mo ní mo ti pray. Má jẹ́ kó fọwọ́ kàn ẹ́ o. Kọ́sì mi kan wá tẹ̀lé mi àwọn méjì bá ṣe débẹ̀. Bí mo ṣe fẹ́ náwó síbẹ̀, ó ní pásítọ̀ ló gbé bíbélì yẹn jáde. Ó ní súnmọ́ mi, bẹ́ẹ̀ ni kọ́sì mi ń fà mí. Bá ní súnmọ́, ó ní kí n ó bá gbọ́wọ́ ẹ̀ sókè, kó tó gbọ́wọ́ mo ti gbórí mi síbẹ̀. Ó bá gbé ọwọ́ lé mi lórí, ló gbàdúrà fún mi ni mo dẹ̀ ń ṣàmì. Bí mo ṣe dìde, if anything you can ask my mother. Bí mo ṣe dìde, mo sọ fún àbúrò mi, mo ní kò ní lo 24 hours. Ibi tí mo ń bọ̀, tí mo ti ń bọ̀, mo mọ ibi tí mo ti ń bọ̀. Mo mọ tèmi náà gbé sára. Ìyẹn ní ẹ padà sórí òkè bẹ́ẹ̀ ṣe lọlé. Ẹ lọ pray, Jesus Christ. Ẹ wá dúpọ̀ àbúrò mi, Fọlákẹ́ máa ṣe prayer. Bọ̀dá mi lọ sọ́dọ̀ màmá, wọ́n gbọ́wọ́ lé ní blood of Jesus, blood. Náà bá sọ fún màmá mi bá ní òróró kan wá látara kejì. Wọ́n ní mọ́mì, mo lọ sí Èkó, mo ní program lẹ́kọ̀ọ́, mo ń lọ báyìí. Ṣùgbọ́n tí màmá yìí bá wà láyé, mọ́mì ẹ lọ sọ fáwọn èèyàn pé Ọlọ́run ò pè yín. Ẹ̀yin ọmọ Ọlọ́run, bá a ṣe ń dé Ògèrè, wọ́n ní wọ́n rọ̀ṣì ẹ lọ sí hospital. Nígbà tí ilẹ̀ máa ṣú, bàbá mi apanimáyọ̀dà náwó ẹ̀ sí mi. Gbogbo ẹni mọ̀ nípa ogun tó ń là kọjá. Gbogbo ẹni mọ̀ nípa ìṣòro rẹ. Ìhòòhò ní àgbàdo wọnú ọjà. Ikú ló máa ń bọ́ṣọ lọ́rùn ewúrẹ́. Ikú ló máa gbàṣọ lára. Now who emerges? How can I enter the covenant with God? You don't enter covenant with God by mouth. You enter covenant with God by sacrifice. There are many of you don't know what they call God. You are praying but you don't know God. Enter a covenant with God. Let something be a sacrifice between you and Him. Thank you, Holy Spirit. Ẹ̀yin kan wà níbí, ẹ ń wá Ọlọ́run, ayéli kùrùbíńdà hìlìà, ẹ ní ìdí nǹkankan, ẹ ń bí Ọlọ́run fún nǹkankan, ẹ mọ̀ bóyá wòlíì wà bí ó sì, náwó ẹ sí wòlíì. Gbogbo ohun tó yẹ kó ti dé ọwọ́ ẹ, tí ogun ilé yín ní kì í ṣe tiẹ̀, mo lo agbára tí wọ́n ń pè ní agbàmágbàtì. Ọ̀run àgbà ire yẹn fún ẹ. Adarí aláàánú yẹn sí ẹ. Arán olóore sí ẹ. Gbogbo ẹni rò pé tóun bá kúrò lẹ́yìn ẹ̀yà jẹ́. Èmi pa á láṣẹ, òun ló máa wá fẹnukò lẹ́nu ẹ. Gbogbo ẹni ro ẹjọ́ ẹ kiri. Gbogbo ẹni ń borúkọ ẹjẹ́ káàkiri. Wọn ò ní ṣe rere. Ọkùnrin yìí Haile Kasida ó gbé dání ni ò mọ ohun tó gbé dání. Mo di àgbélébù yìí mú. Mo gégùn fún ẹni tí ò fẹ́ ire lọ́wọ́ ẹ̀. Mo di àgbélébù yìí mú ẹni náà jáde láyé. Ohun tí wọ́n ti kó lọ nínú ayé ó yá padà. Iṣẹ́ rẹ padà. Aṣọ ìgbéyàwó rẹ padà. Ìwé ìgbélú rẹ gbà á. Gbà á.
Náwó ẹ méjèèjì. Gbogbo èèyàn pé Jésù lẹ ẹ ń pariwo gidi ni o. Ọfà ayé lára mi. Kí ni mo pè é? Ó yá jáde. Ibi tá a dé yìí, nǹkan máa fi ara àwọn èèyàn lẹ̀ o. Ó yá àdúrà. Ọfà ayé lára. Bẹ́ẹ̀ni, jáde. Àbí ó jáde. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Náwó tó ẹ̀. Ayé kà sí náà. Olùwàlẹ́ ni mẹ́rin kan wà bí. Wọ́n fẹ́ gbà bí ọmọ mú ẹ̀. Náwó ọ̀tún ẹ̀. Àdúrà méjì ló kù. Ẹ pé Jésù lẹ́ẹ̀kan ṣoṣo. Gbogbo ẹni lépa mi. Ẹ ṣubú níwájú mi. Kàn ṣe kí ni? Agbára ilé wa tó ń lépa mi. Agbára ilé àna mi tó ń lépa mi. Agbára àdúgbò tó ń lépa mi. Agbára ìlú London tó ń lépa mi. Mo ní ká ẹ ṣubú. Ẹ ṣubú. Oya àdúrà. Gbádàdà o. Gbádàdà o. Gbádàdà o. Gbádàdà o. Gbádàdà o. Ìgbàdà rí bó so kẹtàrí àkàṣà. Bẹ́ẹ̀ni. Jésù Olúwa wa. Ẹ gba eléyìí o. Ohun tí mo gbé wálé ayé tí wọ́n fi òru gbà lọ́wọ́ mi. Tí wọ́n ṣe kí ni? Olálà kan ó bá rẹ ní òwò tó dẹ̀ fi jí òráṣọ yẹn. Òun wá nǹkan kan nínú ilé lóru tó dẹ̀ fi jí òrí kìíní yẹn. Ó ní nígbà tí ọmọ ènìyàn sùn, ọ̀tá rẹ̀ wá, ó fún ẹ. Jésù fẹ́ kó o mọ nǹkan kan. Ẹni tí ò sún mọ́ ẹ ò lè mọ ibi tó sùn. Èyí ni pé ohun tá gbà lọ ẹni tó mọ̀ ẹ́ ni. Ẹnáwó. Àdúrà méjì àkàkàkàkà. Má worry, I will come back. Náwó ẹ̀ dáadáa. Olúwa dá padà. Ohun tí mo gbé wálé ayé tí wọ́n fòrú gbà. Ògo mi táyé fòrú gbà. Aṣọ ẹ̀yẹ mi táyé fòrú gbà. Olúwa dá padà. Daddy restore it back. Oya àdúrà. Yes. O ṣé ẹ̀mí ni wọ́n. You can do better than this. Jésù Olúwa wa, di ojú ẹ gbé ọwọ́ ẹ méjèèjì lé àyà rẹ. Ẹ fún mi ní òróró yẹn, ẹ̀yin lẹ mú wá kì í ṣe mi o. Torí wọ́n kan ò gbàgbọ́ pé agbára Ọlọ́run ṣì wà. Torí tó bá ń gbọ́ ẹ̀rí wàhálà àwọn kan tó mú nǹkan wá láti Nàìjíríà. Olúwa rán mi sí ẹ̀yin kan. Ìwọ ṣáà máa ṣàmì gbọ́wọ́lé àyà rẹ̀. Bó ṣe fẹ́ ṣe kò kàn wọ́. Ìwọ á ṣáà rí iṣẹ́ agbára. Ó padà wá jẹ́rìí lórí òkè. Yóò ní kó wá nọ́mbà tèmi. Orúkọ Jésù. Ẹ ṣàmì. Orúkọ Jésù. Kàtàkàtà dúró. Ọlọ́run rán Babalọ́lá níṣẹ́. Òkú dàláyé ariwo sọ lókè òye. Jẹ́ káráyé mọ̀ pé wọ́n ló rán mi níṣẹ́. Áńgẹ́lì ọ̀run ẹ kéde ìpè yìí ó káyé kó gbọ́.
lónìí ni kò ní dọ̀la. Ẹni tí ìwà láàyè rẹ̀ ń fojú ayé rẹ̀ ṣòfò. Bẹ́ẹ̀ bá lè rí àmì ṣe kó gun ọ̀run fẹ̀mí ẹ̀ ṣòfò. Agbára ìṣerere o. Agbára ìṣerere o. Agbára tó ní kí òkú jáde níbojì. Gbogbo tí wọ́n rò pé wọ́n ti pa nínú ayé ẹ̀ ó yá jí dìde. Iṣẹ́ rẹ kó dìde. Ó yá jí dìde. Jí dìde. Wọ́n wọnú ọ́fíìsì tí ìwé rẹ wà. Agbára ìpè kó gbà jáde fún ẹ. Mo lọ sínú kọ́mpìnì ẹ̀yẹ. Gbogbo ọfà òkú tó gba kọ́mpìnì yẹn tó ń kówó sí tó ń jẹ gbèsè. Ẹgbẹ́ àmì ńlá lè lórúkọ Jésù kọ́mpìnì yẹn kó dìde padà. Èyí tó ń ṣe ní Nàìjíríà ẹ̀mí bójì tó ń àìlè kàṣínà àìrùbẹ̀ náírà wọ́n gbé èèyàn díjú ẹ̀ ẹ̀yin mẹ́rin ẹ̀mí ẹjọ́ ẹ jẹ́ ká tẹríba fẹ́mi náà ẹ̀yin mẹ́rin ẹ wà níbí mo fẹ́ kẹ́ ẹ wọnú májẹ̀mú pẹ̀lú Ọlọ́run. You gonna make a sacrifice. You are there. Owó yẹn á jọ ẹ́ lójú, á dẹ̀ kéré lójú ìwọ. If you are here, you are trusting God for something. Ó ti gbààwẹ̀, ó ti lé, ó ti ṣe gbá, ó ti ṣàwo, ògẹ́. Ẹ̀yin yẹn wà níbí, Olúwa rán mi. Màá sọ ọjọ́ kan sí etí ẹ wàá gbọ́. Ìyẹn la ló máa fi sọ pé ó ń lo nǹkan kan. Ṣùgbọ́n tèmi bá ń lo nǹkan, ọ̀run á pa mí dànù. Tí ò bá ń ṣe agbára rẹ̀ nìkan. Ẹ̀yin mẹ́rin yẹn wà níbí. Ẹ bá Olúwa dá májẹ̀mú with 500 pounds. Yes, you are here. You are trusting God for something. If you are the one, wàá jáde síbí. Màá fi òróró yìí kàn ẹ́. You are waiting on the Lord for something. You can make a sacrifice, a covenant of 500 pounds. It will look so much to you. As you are standing at this altar, begin to tell God that thing. Haile karubi handa ile. Ẹ fún wa ní òróró kọ̀ọ̀kan. Haile kasaida harubia. Tó bá lè ṣe má jáde. Torí májẹ̀mú ohun tó lágbára ni. You are trusting God for something. And that thing is but ó ń dùn ẹ́ lọ́kàn. Májẹ̀mú ohun tí wọ́n máa ṣe tí wàá mọ̀ pé ó ṣe nǹkan kan. Ó lè kéré. Mi ò gbọ́ 1,000 pounds. Mi ò gbọ́. Ọkùnrin kan l'Amẹ́ríkà. Wọ́n lé nǹkan kan lọ́wọ́ ìjọba. Wọ́n ní Olúwa sọ fún mi pé sanwó họ́ọ̀lù yìí fún oṣù 6. Táwọn bá ti pè é oṣù 6 tó pé mo fi Olúwa búra fún ẹ màá dá owó yẹn padà. Oṣù 2 wọ́n kù. Kò séèdè wa 2 million ló kó lẹ̀ pé ká fi ṣe. Olóhùn sọ́pọ̀tì ẹ̀ ó rí agbára Ọlọ́run. Àwọn wòlíì ò jẹ́ kẹ́ mẹ́ni tọ́lọ́run pè mọ́. Olúwa sọ fún mi oníṣọ́ọ̀bù ni wọ́n ń ṣí kìí ṣe ṣọ́ọ̀ṣì. Remain one person there. You are there. The spirit is disturbing you. Go and make that sacrifice. Go and make that sacrifice. The spirit of God is disturbing you. Tí àkókò yìí bá kọjá ẹ ní ọmọgbà tó dà. Èmi la rán. God sent me. Ẹ fún àwọn wọ̀nyí ní òróró kọ̀ọ̀kan. Ẹ ṣí òróró yẹn gbogbo ẹni tó bá wà lọ́wọ́ ẹ. If you are there,
You can make a sacrifice of 200 pounds. You say, prophet, I don't have 500 pounds, but I can make a sacrifice of 200 pounds. You are waiting on the Lord for help. At the junction you have, what you need is only God that can do it now. You've tried your best, you've tried your power. You can make a sacrifice of 200 pounds anywhere you have come. The prophet, I could have loved to do it. But giving it to God, no man. When you are talking, my spirit is telling me to It's good. to make something that I will not do. It's well with you. It's well. God bless you. That's it. That's it. It's okay. God bless you. God bless you. God bless you. The last set of people. As many that can make a sacrifice of 100 pounds, you can give it to God. That between me and you, God, I want your help. I need you in this area. I need you. If you are the one, come. The last set of people, as many that want to join them, join them. I'm going to pray for them. I'm going to pray for you now. Thank you, Holy Spirit. Níbikíbi tí wọ́n náà bá wà, máa béèrè ohun tó bá fẹ́. Máa béèrè ohun tó bá fẹ́. Ṣí òróró yẹn. Ènìyàn kan ló ń bá wọ májẹ̀mú o. And you are redeeming the pledge within 24 hours. They tell you how you redeem it. Láàrin ẹni sọ́la, you redeem the pledge. It's between you and your God. Between you and your God. Don't let my hand touch you if you know you cannot do it. But if there's anybody you want to enter a covenant, even with 50 pounds, it's between you and your God. You can run to the altar. Just 50 pounds. Ọmọkùnrin kan ní lọ́jọ́ náà, ó ní mo ní ẹ̀jẹ̀ ìdánwò, ó ní ká ní mo mọ̀ ní. You are trusting God for something. You are not happy with the situation you have. If you are coming, come. Give them one oil. I'm going to lay hands on you and pray with you. Anywhere you are, just begin to talk to God. Ask God, what do you want? Ẹ béèrè ohun tó ẹ bá fẹ́. Ẹ sọ nǹkan tó kọjá àkáǹtì, ẹ sọ nǹkan tó ní agbára. You don't care about the feeling of your enemy, about their effort over you. You care about the power of God. Gbogbo ntọ́ra àwọn tí wọ́n láwọn ti ṣe ẹni tó jù wọ́n lọ ló wà lẹ́nu iṣẹ́. He will restore it back to you. Just begin to talk to God. Gbogbo ènìyàn ẹ máa ṣàmì orúkọ Jésù. Ọlọ́run tó pè mí tó rán mi. Ló dé tá ò ní yìn ẹ́. Ìwọ tó jẹ́ kẹ́mi wá wà láàyè títí di àkókò yìí. Gbogbo ènìyàn ló ní agbára láti sùn. Gbogbo èèyàn kọ́ ló lágbára láti jí. Ẹni ó bá jí sáyé ló jí. Gbogbo ẹni ń wá ẹ̀mí ẹ̀. Tó o bá rí àmì ṣe, ó máa kú dípò. Gbogbo èèyàn níbikíbi tó bá wà dìde lórí ẹsẹ̀ rẹ̀. Nawọ́ tó fi ń ṣiṣẹ́ yẹn síwájú pẹpẹ agbára. Orúkọ Jésù. Nawọ́ yẹn dáadáa. Nawọ́ yẹn dáadáa. Orúkọ Jésù. Àṣẹ àjíǹde o. Àṣẹ àjíǹde o. Ó yá wọnú ọwọ́ yìí lọ. Ìwòsàn láì lo oògùn. Àṣẹ ìwòsàn láì lo oògùn. Ó yá wọnú ọwọ́ yìí lọ. Wọnú ọwọ́ yìí lọ.
jọ̀ọ́ gbé ọwọ́ yẹn lé orí ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Gbogbo nǹkan tí wọ́n ń pè ní àìsàn bí ibìkan bá ń dùn ẹ́ o lè gbélé báyìí o. Gbogbo nǹkan tí wọ́n ń pè ní àìsàn ó yẹ parẹ́. Ó ní ó rán ọ̀rọ̀ rẹ̀ ó sì mú wọn lára dá. Ó gbà wọ́n nínú ìparun. Ohun tá ní kó o máa lo oògùn sí yẹn, ohun tá ní kó o máa gba abẹ́rẹ́ sí yẹn, èmi pe Ọlọ́run ìwòsàn láì lo oògùn, ó yá kó wù ọ́ sàn. Ó ní kó wù ẹ́ sàn. Ó yá gba ìwòsàn, gba ìwòsàn, gba ìwòsàn, gba ìwòsàn, gba ìwòsàn. Báyìí skyla bá ara ẹni tó ń wojú ìwọ Ọlọ́run fún ọmọ níbí yìí. Kẹ́ni náà gbọ́ wọlé nú ẹ̀ o. Ó dá májẹ̀mú, ó ní obìnrin wa kan kì yóò yàgàn. Mo rán ọ̀rọ̀ tó ń ṣílẹ̀kùn tí ayé tì. Ilé ọmọ yẹn ilẹ̀kùn ẹ̀ kó ṣí. Ilé ọmọ yẹn ilẹ̀kùn ẹ̀ kó ṣí. Háì Rúbíkì náà háì. Ọlọ́run á la ọ̀nà ní aginjù. Níbikíbi tó ti ń kanlẹ̀kùn tí ò ṣí, ọ̀rọ̀ ṣílẹ̀kùn yìí. Bí òróró yẹn dáadáa, I will be the one to anoint you now. Choir, just be worshiping God. Agbára ẹ̀ máa sọ̀kalẹ̀ sí lẹ́sẹ̀kẹsẹ̀ ni. I will anoint you with the oil in your hand, and I will say something to your ear. Just listen. Go and write it down, and you will know there's still prophet. I want to hear the song. Worship God. Just praise God.